Hello, hello. Ìṣẹ̀ṣe báwo? Ìṣẹ̀ṣe lẹ́yìn tí mo ti mọ Ọlọ́run tó ju àwọn òrìṣà lọ, tí mo ti mọ Allah kí n tún ṣèṣẹ̀ṣe. Àbá tí ẹ wá ṣe ẹnìkan náà ṣoṣo ní máa ń sọ̀rọ̀ tó wà màkúùlì tó bá làákàyè mu. Bàbá ẹlẹ́bùúbọn àtàwọn tó jẹ́ ọ́ díẹ̀díẹ̀. Ó ti bọ́ àlè ṣèṣẹ̀ṣe mọ́. Wàláhì tàláhì mo fọlọ́run búra. Tí n bá ṣèṣẹ̀ṣe kí n kú. Tí n bá ṣe ìṣẹ̀ṣe láyé mi mọ́ kí n kú. Láyé. Ó dòdì. Kò lè wáyé mọ́ ìṣẹ̀ṣe báwo. Ẹbọ ni. Bí ẹ bá ṣe tó fi lọ bọ́ Ọlọ́run kò ní bójú rí Ọlọ́run pàdé. Ìṣẹ̀ṣe àkíní jẹ́ bẹ́ẹ̀. Àwa yóò lè ṣe mọ́. Over my dead body. Tí n fi kú Islam ní ṣe tí n fi kú. Ẹgbẹ́ àbẹ̀ ẹ̀gbọ́ kò sí ní tẹ́ ẹ lè ṣe. Kọ́run mi lọ́ọ́ máa rìn lérí omi báyìí. Kọ́ wá káwọn ìyàwó rẹ̀ lọ́wọ́. Wàláhì ń lè ṣèṣẹ̀ṣe mọ́tá yóò fi tán. Alhamdulillah. Bá gbè mí ni o. Mi lè ṣèṣẹ̀ṣe mọ́. Ó dàbọ̀. Ìṣẹ̀ṣe.